Come and celebrate our first round. Okay,
I'm going to go to the hospital.
yo. Let's go, everybody's cool. I'm gonna be a good one, girl.
You
Yo, I'm your ass.
I don't know.
Thank you.
I am a woman, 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 I am a woman,
Abiola. Our photo scene, we want to do the story. Our king, we want to do. You don't know, but if I pay you back, you put that. So be the office. If only I got one more than to do that. Abiola, you got it. I'm gonna need
oṣiṣẹ ko na wa wọle ọle ba odo mola oṣiṣẹ ko na wa wọle ọle ba ara mo ba ni wo mi buji wọle ọle ba ẹni mo lọ ń sùúrù bẹ̀rẹ̀ ló bá ń ṣẹ́gun ìdíkẹ́ ẹlẹ́yìn tútù tó máa ń ṣe ajá tó bá ń bẹ̀ kó ló bí jẹ̀ sí inú wọn. èyí mẹ́sàn-án ẹni mo lọ ń sùúrù bẹ̀rẹ̀ ló bá ń ṣẹ́gun ìdíkẹ́ ẹlẹ́yìn tútù tó máa ń ṣe ajá tó bá ń bẹ̀ kó ló bí jẹ̀ sí inú wọn. Àwọn ọmọ òwò ya máa mọ ní. Tọ́ bá pàdé lé wa nígbà ní. Ẹ̀jẹ̀ rí ká mú wa. Àwa náà gbówó lóhùn kí ọjọ́ ìsàbàdé lé wò. Àwọn ọmọ òwò ya máa mọ ní. Tọ́ bá pàdé lé wa nígbà ní. Ẹ̀jẹ̀ rí ká mú wa. Àwa náà gbówó lóhùn kí ọjọ́ ìsàbàdé lé wò. Alájà ṣe kò pàkẹ́ ṣe ní sábẹ́yà ẹni tó lọ́rùn ẹ̀rọ ìjọ sí ara mi ìṣe ló ń lọ́mọ hù nígbè sí ara mi. Àìdíkà bá sàgbé àìdíkà bá sàgbé òun kì í ẹ̀rọ dada ní. Ìdòwú ti dé ìdòwú ti dé. Ìyá gbọ́lá wọlé wò má pè é ìdòwú sí ìdòwú. Ọkọ̀ Ṣákìlá. Ṣákìlá lè bí mi ọkọ̀ Ṣákìlá. Òtẹ́líà òtẹ́líà dà ẹlẹ́tọ̀ Ṣákìlá. Thank you.
Oh, I do that. I need it. What do that?